Oríkì Ọbàtálá Ìnàyọ́. Àgbà òòṣà wà bá wá sí àòyò lè dá sí. Àgbà òòṣà tó gbé mi níyàwó bàbá arúgbó. Ọkọ mi mọ́mọ́ jẹ́ jìyà. Àgbà òòṣà mi mọ́mọ́ jẹ́ yà ọ́ jẹ wá. Ìyá ẹja kálẹ̀ lójú eku wá lè ní ọkọ mi. Mo ní ìyá ẹja gbà lójú ọ̀pẹ. Àwọn ọmọ àbẹ́rẹ́ pẹ́ lójú àbẹ́rí. Àwọn ọmọ àbẹ́rẹ́ pẹ́ lójú ọ̀dá sọ̀rọ̀ gbogbo ọkọ mi àṣẹníká tó mọ̀ sí. Èmi ọkọ ń wọ́n sì hàn bàbá arúgbó. Ìyàwó sì yálé ọmọ sí bàbá rẹ̀ lánàá oko. Èmi ọkọ ń wọ́n sì hàn bàbá arúgbó. Ẹ bá mọ̀ lójú ẹ láyè gbọ́tà bàbá kò nílé wa. Àgbà òòṣà mọ́mọ́ ìjánu mọ́ ọ lọ́wọ́. Torí bọ́ ọ̀bá gbé wa kéégún. Eégún kò lè gbé wa. Bọ́ ọ̀bá gbé wa kóró kó lè máa wá wò. Bọ́ ọ̀bá gbé wa kọ́tọ̀tọ̀ sí fún Akílábí. Àti ìtẹ́jú kìíní kan ò ní mú wa. Àgbà òòṣà mọ́mọ́ ìjánu mọ́ ọ lọ́wọ́. Àwa ìyá wọn lẹ́jọ́ láti lẹ́kùn èso pésoso. Ó ní ọ̀nà ìjàjàmọ́ra. Orí òkú òníná. Ọmọ ọlọ́mọ nìkan kò fódó. Ọkọ ìyàwó àgbègbè mi fojú tẹnu. Olúwa ní ọ̀lọ́lọ́fẹ́ náà tẹgbẹ́ lọ́lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kékeré sọ lódò òkun. Lọ́wọ́ Olúwa ní sọ sí. Ọkọ àbúwáyé mi. Ikú bá ní péré tí fọlá rán ni. Ọkọ mi sùn tí ní fọlá rẹ̀ ràn mí. Ọlá ń gba sẹ́wé. Ọlá ń gba sẹ́gi. Ọlá ń gbà fọ ọmọ àtẹ̀gbẹ́ sùàsùà. Ọ̀wá fọlá ràn ní àlè tí ó dìde. Àwọn ọ̀fọlámọ̀ rẹ̀ délé Olódùmarè. Lóòsù olúmọ bá ń jẹ wọ́n. Wọ́n á ní kalẹ̀ nígbà wọn. Wọ́n á máa ká ní. Wọ́n á máa ká sọ. Ọkọ mi lò wùkẹ̀wùkẹ̀ tí ilẹ̀ mọ́ kí talẹ̀. Àgbà òòṣà àwọn ọmọ kí talẹ̀ káwọn mọ́lé. Àgbà òòṣà wà bá wá sí àwọn òlóye ìdáṣe. Àbí ọ̀run fún lẹ́lẹ́. Ọmọdé ọ̀hún ní kú. Aláṣọ ọ̀dà bàbá Ṣàngó. Sùúrù òjò nínú bàbá Ọ̀rúnmìlà. Ikú kéré ní ọ̀run. Àwọn gbogbo ní ibi ṣiṣẹ́ wọn. Olúwa ní òfurufú ọ̀sẹ̀. Ikú tí ń pe sílẹ̀ mi. Labalábá fojú lágbárí. Ojú lẹ́yìn àkàn. Dákọ̀ máa débẹ̀ roro bàbá ńlá gbogbo àṣìpá àlàbí òkòkò ọ̀lẹ́rìn. Àlàbí olóòtú òṣùwọ̀n ní wọ́n gbàgbọ́ ní gángan mo tí. Ọ̀wọ́dúnwọ̀dù. Ọkọ mi ní kó ti ní ewúrẹ́ jiyán. Àfà ìlẹ́rìn ló kù níyẹ̀wò. Àgbọ̀sán bá ń tò rẹ̀ lé. Ọba aládé gbogbo ọlọ́kàn lórí ẹ̀rọ. Àpàmọ́dé ìlẹ́rù. Èmi ń sọ Ọmọdé mi. Ọmọdé ìyá mi. ó lé lọ́wọ́ àtúndẹ̀lú. Ó lé lọ́wọ́ àtúndẹ̀lú. Gbogbo ní ọ̀sà tí kò ní tútù wà nù. Àwọn àgbọ̀n ní mọ́ gbẹ̀jẹ́. Bàbá jẹ́ pé bàbá ń tẹ̀lé. Bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀ lọ́wọ́ àwọn àbíamọ. Gúdúgúdú abojú tó ń pélé. Olúwa ni abo ògùn dàdìdàdì lápò. Ògùn dàdì sí fi pàwé ìpín agbaníjó burú agbaníjó nira. Ìníjó burú tó pè ọ́ ìlú mọ́lẹ̀ á ṣèràwọ̀. Àwọn náà wọ́n bá wá sí àwọn yóò lè dá sí. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Ọba àgbà tuntun fẹ́ lólóòdì. Àjàgbá ọ̀dà tẹ̀ ń dòrò. Ìgbà tó ọdá lágbà fẹ́ lólóòdì. Ọkọ ìyàwó ọdẹ yìí lè pẹ́. Owó ẹrú bàbá ọmọ ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ ló ń fún ọmọ ẹlòmíì. Àbí ọ̀run fún lẹ́lẹ́. Mọdé ọ̀run máa ní kú. Aláṣọ àdá bàbá Ṣàngó. Sùúrù òjò nínú bàbá Ọ̀rúnmìlà. Ìbúgbé lòdì ọ̀run ara gbogbo ní fi ṣiṣẹ́ ọmọ. Olúwa ní òkòrò gbèsè. Ikú tí pe sí lẹ́yìn. Labalábá ojú lágbárí. Ojú lẹ́yìn àkàn. Dáko má débẹ̀ oko bàbá mi gbogbo àṣìpa. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìdáṣe. Ìwọ́n lèmi ń ṣe lọ́ọ̀gbọ́n bàbá arúgbó. Ọ̀gbọ́n wọn ni ń bá wí. Ògbójú òṣà àwọn tẹ́lẹ̀ abọ́ bí apá ìjálẹ̀. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìdáṣe. Ìyáálé ní ọkọ̀ gún. Mọ̀rẹ́ ní pẹ́. Eléṣe. Yàgàdára obìnrin. Susana yàtọ̀ tó ìjà tó ìmú. Owó ìdọ̀kùn wọlé tó ọlọ́fin lọ ìròmí ọ̀gbẹ̀ tó ti fi bára kẹ́yìn. Àkàlàmọ̀ ló lè sọ̀kọ̀ àkàkámúwá. Àfihàn àdúmọ̀ lẹ́yìn sọ́kọ̀ àwọn. Ṣé bẹ́ẹ̀ rí ọ̀hún wá? Ní ti ṣe pàṣágà ọ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni àmì jẹ́ gbajúmọ̀ obìnrin níwájú ọkọ rẹ̀. Òṣùkú mẹ́wàá gúnlẹ̀ ayápọ̀ òòṣà. Obìnrin ṣégélé tọ́yẹ̀pọ̀ ẹ̀ níjàre. Èyí pàtàkì ọ̀pọ̀ òkú tọ́yẹ̀pọ̀ ẹ̀ nílé. Bọ́lá rọ̀ ní èbù tán. Akọ́sẹ̀bíṣẹ̀rí níwájú ọkọ rẹ̀. Ó di kò tó a ti ṣe wù. Alákọ̀ọ́ra bí ọ̀dọ́ kẹ́kọ̀ọ́ ọ̀bá jìnnà sọ́kọ nígbà àtàwọn. Àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìdáṣe. Àdébọ̀ tẹ́ni tó sùn lárúgbẹ́. Òòṣà òré wọn lóríire. Bá àdéjì wọn lóríire. Òòṣà òré ojú ìjà ìjà. Ojú mẹrẹ bí ẹni rẹ sọ. Ojú tó lóye tóye jèrè. Agbálágo orí ẹṣin. Bẹ́ẹ̀ ni àpèrèlẹ̀kẹ́ ń lé tíṣẹ̀ lóṣù. Àlùwẹ̀ ẹ̀kọ́ òbí gbàgbé. Olóyè lọ́rùn gbọ́ àwọn táwọn yan. Bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólòlò. Ọ̀dẹ̀dẹ̀ àlùwẹ̀ gbónú ọgbà nìjó.
ọgbẹni tí ń tọrọ ọmọ lọ́wọ́ olówó wa àwọn náà wọ́n bá wa sí àwọn òyìnbó lè dá sí Òṣògìyé lẹ́ẹ̀kọ́ àríyáyọ̀ ọ̀dàgún àṣọ ṣebí tinú jagunjagun ó ṣe ìjà ọ̀sẹ̀ bẹ́ẹ̀ jagun òsì ní ẹbọ rú ṣebí ní ababọ́ ìjẹ̀bàbò níjẹ̀bọ́ abọ̀nà fún gbàgbàgbà bí onídẹ̀ẹ́dẹ́ àwáyé kọ̀bọ́ọ̀bù òkùsù ẹ̀lú abọ́wọ́ yẹn kiri lẹ́nu abòkèlé gbogbo ìyá ńlá pípẹ́ pásọ̀rì ní ìlú ìlú ní ìṣù ẹ̀lú ní kàkọ́jẹ̀ kọ́sù ọgbọ̀n ọ̀dọ́lá máa ń ké sí bàbá lókè odò ọgbọ̀n ọdún lọ́wọ́ ó ní bí ọba àṣejá ó ní bí ọba àṣeyá ṣebí ní ababọ́ ìjẹ̀bàbò níjẹ̀bọ́ nítorí ìjẹ́ tó sùn kìí ṣe ìfọ̀bà rẹ̀ ló pè ya ọgbọ́dọ̀ sọ́nù ọtí gbóná ọjọ́ sí elégbògbò àṣọ òkìyí ò ní bàánú ọgbẹ́ni tó sọ ọmọdé ọmọ ọlọ́mọ ìjẹ́dọ́kùn mọ́sẹ́ bí wọn ọ̀lẹ́yìn ìgbóògè ìjọsẹ̀ máa bí òsè àwọn náà wọ́n bá wá sí àwọn olóyè ìyá sí èyí ń bá dì lórí ẹni òwe ní gbé ọ̀rẹ́ ní òwe lọ́la máa bá sí ilé fún ṣẹ́ni lójó là ń lọ olójó òkúndé tẹrútẹrú olójó òkúndé tẹrútẹrú àdé orí ọ̀gán akọ ọ̀mọ́lù ọkùnrin bí tí ń gbé kúbẹ̀ ní gbé pupa gbàyígbà alábàdà gbàyígbà onígbàgbọ́ àwọn èdèkẹ́ àwọn àyẹ̀kùn wọ́n sọ pé oní ní ajagba wọ́n ń ṣàjàgùn mọ́mọ́ra gúdà ní akódẹ́dí ẹgbẹ́ balẹ̀ ní sẹ́ra gúdà ní wọ́n ń ṣàyè tó ròjò òde ẹni ẹ̀mọ́ ṣàyè tó ròjò ìfọ́nilé ìyédi rere kúkú ní kúkú ibi onígbẹ́kú tí àgbẹ̀ láyàbá lásọ èèyàn tó bọ̀ lájò òníyàmú ẹ̀jẹ̀ ìyàlẹ́yìn mọ́sùn láre mangudu ìyàlẹ́yìn bí tẹ̀pá òṣòro ìní olówó wa oníyànlé ọjà fẹ́ ó lé kó ní ọjà lá funfun ọlẹ́nílé lóṣù lẹ́ẹ̀kan ọwọ́ àṣẹ gbogbo ẹ̀ ní funfun bàtẹ́ funfun ṣòkòtò funfun ẹ̀wù funfun lábàkádà funfun ọ̀pá funfun ọwọ́ àṣẹ gbogbo ẹ̀ ní funfun àwọn náà wọ́n bá wá sí àwọn ìlú èyí ń bá a di.